bá wa gbé ìgbómìnà yìí lárugẹ, ohun wa ni là ń gbé lárugẹ, ohun wa ni là ń gbé lárugẹ, ohun wa ni là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé ìgbómìnà yìí lárugẹ, ohun wa ni là ń gbé lárugẹ. Mo kí gbogbo ọmọ gbóná o káàkiri gbogbo àgbáláyé, mo kí gbogbo lọ́balọ́ba níjòyè níjòyè nílẹ̀ gbóná, gbóná mọ̀ ní bàjẹ́, ìran lálẹ̀ gbóná ní ìbáraṣe. Ètò yìí ìgbómìnà lápapọ̀ òun la po orúkọ rẹ. Orúkọ mi èyípadà o lérí ètò yìí. Orúkọ mi ni Ọmọ́bọ́lá Àbíkẹ́, ọmọ lóhùn apẹ̀rẹ̀, ọmọ ọlọ́rẹ agogo. Àti ìran yòókù mi lérí ètò yìí Adédèjì, Ajímọ̀tì àti Ọlátúndé ọmọ Ọ̀súndínà. Ìgbómìnà lápapọ̀ lẹ̀tọ́ yìí. Ẹ bá wa gbé lárugẹ, ìgbómìnà ní bàjẹ́ lágbára àti Ìdùmọ̀rè. Ní ọ̀sẹ̀ yóò kọjá, a sọ̀rọ̀ lérí èdè gbóná. Àmọ́ lọ́sẹ̀ yìí, oúnjẹ gbóná la sọ̀rọ̀ lé lérí. A gbóná amọ̀ lásà, a ní bá a ti ṣe titi a nílẹ̀ gbóná. Àmọ́ sàṣe mọ́, a mọ̀ ṣe mọ́, àṣà lásà ló kù yà ń kọ́. Oúnjẹ olóúnjẹ ló kù yà ń jẹ, oúnjẹ èèwù a mọ́. Báwa lóúnjẹ yóò dáa, àlásà yóò dáa. Ìyẹn jẹ́ ká wo oúnjẹ. Àníyàn, anílàgbá, alẹ́ ògì ẹ̀dá, alẹ́ òkúru. Ìyẹn yìí nìkan lẹlòmíì kà so oúnjẹ. Báwa ni ìyẹn èsè wíyẹn ẹ̀dá, ìyẹn dáa. Nínú ìyẹn náà láti lè pa yán, alẹ́ òwú yán láyé ẹjọ́un. Bí yán bá ṣẹ́kù láàárọ̀, ẹ̀wì kọ́ ọmọ owú jẹ, á ti gé ipa inú rẹ. Láyé òde ni bí yán ṣẹ́kù ọmọ ìsìn yín sọ́nù ni. Bí yán hàn sọ́nù, a gbé sínú máíkúrówéèfù yẹn léyìnbó pè ní máíkúrówéèfù awọ́ọ̀mù rẹ. Ṣé bá a ti ṣe láyé ẹjọ́ ọ̀nu? Ìyẹn òwú ìyẹn òwú mọ́ dùn ni. Bá ń lè pa rẹ náà mọ́ dùn. Àwọn láyé òde ni èsì bá wọn mọ́. Ẹ wò wọn ọbẹ̀, ọbẹ̀ oríṣiríṣi la ní nílẹ̀ gbóná. Alọ́bẹ̀ elégédé, alọ́bẹ̀ ìsápá, alẹ́fọ̀ lóríṣiríṣi, alẹ́fọ̀ egùmọ̀, alẹ́fọ̀ àbáláyé, alẹ́fọ̀ yánrin, alámúnútutù. A ní ẹ̀fọ́ oríṣiríṣi ẹ̀fọ́ la ní nílẹ̀ gbóná yóò hàn sára láǹfààní. Alọ́bẹ̀ ẹ̀kàn, alọ́bẹ̀ ẹ̀kàn ni. A ní olú. Alógògó. Èsì àjẹmọ́ nínú rẹ, àwọn ọmọ òde òní. Ìyẹn wo wọn babara láyé ẹjọ́un. Gbogbo oúnjẹ yìí ń jẹ rèé, yóò sara ẹran láǹfààní. Ní kété sárùn, èsì àrùn burúkú báyìí láyé ẹjọ́un. Ayé ẹjọ́un bò lẹ ti gbọ́ heart problem, bò lẹ ti gbọ́ kidney problem, bò lẹ ti gbọ́ cancer, bò lẹ ti gbọ́ hypertension. Èsì gbogbo báyìí láyé ẹjọ́un. Torí gbogbo ìyàfi rẹ̀ yà àjẹmọ́ òun ló fà. Ìyẹn wọ ọbẹ̀ elégédé yà ń wò. Ayé ẹjọ́ wọn babara, wọn máa bẹ elégédé, ìyẹn bẹ ìyẹn jẹ bí iṣu. Báyìí elégédé yà ń wò, yà ń mójúwò kékeré ń báwọn. Elégédé dá lára, wọn ní àǹfààní yóò dá. Ó ní antioxidant láàrin ní bá ti ṣe ń wo òun. Antioxidant kankan bí ó máa ń preserve nǹkan bíi vitamin A, vitamin C, vitamin E. Nínú elégédé yà ń wò. Bàbá jẹ́ ó mọ lo cholesterol. Ọyún ọ̀rá ara. Ẹni yọra bá pọ̀jù lára rẹ, Yorùbá ń jẹ́ é mọ jẹ́ kí ọ̀rá ara rẹ kí mọ dínkù ni. Kódà ẹni Yorùbá ní ẹ̀jẹ̀ ríru yẹn eléyìí mọ́ pè ní hypertension. Ó lè reduce rẹ, ó lè dínkù. Ara ìmọ̀ ara dán ni. Gbogbo ìyá àwọn ọmọ sọ pé n fẹ́ lù sí wéètì. Èyí lè rakùn yé mọ̀ yíjẹ̀kun yàgbẹ́. Elégédé yà ń wo bàbá ń jẹ́. Kínní kan bẹ yẹn eléyìí mọ́ pè ní sàláàdì. Yà bá ń jẹ bí sàláàdì láàárọ̀, yà mú yà bẹ́, yà jẹ́ ní sàláàdì bí tútù bá wọn, yà jẹ́. Ó da lára, ó da. Ara yẹn mọ̀ dán ni. A mọ̀ dàbí ọmọ kékeré ni. Ẹ jẹ́ ká mọ jẹ́ńjẹ ra. Ẹ jẹ́ ká mọ jẹ́ńjẹ ra. Èso elégédé yà ń wò òun. Bàbá bí wọn bá yan tán, yóò dàbí ẹ̀pà. Yà bá jẹ́, ó da fún heart. Heart health ni. Ó da. Ẹ jẹ́ ká mọ jẹ́ńjẹ oúnjẹ wa da. Ó sọra láǹfààní. A ní gbóríṣiríṣi àrùn. Bẹ́ẹ̀ bá délé òkèrè, ẹ rí pumpkin pie, ẹ rí pumpkin cake, ẹ rí pumpkin oríṣiríṣi lẹ̀ ẹ rí pumpkin seed. Yánṣe bí ẹ̀pà yẹn lè jẹ. Báwọn aramọ̀lá ní gbogbo kínní ọ̀rígínà rẹ, ọ̀dọ̀ wa ló wà. Èmi Adéyà jẹ́ kò yóò ṣe aláǹfààní. Ẹ jẹ́ ká jẹ́ oúnjẹ rà, oúnjẹ á dà. Ẹ jẹ́ ká mú kọ̀ ọmọ ra, kí wọn mọ̀ jẹ.
bi en ba ti mo iya yo nje eyan omo na nje gbogbo arun karun ya nwo yedinku e dakun mo ro wa ni mo ro wa eji aje ngera ngera da aye jo be eji lo ro e wi ke mu ko ke to danu amo laye esin ti loku ya nje ati la mu ati siri se baun ni eji amo je ngera alale gbone egbera alale gbone kowo ti ha igbone mo ni baje ka na ni ka se ka mo je baje e dakun e ba mi gbe igbona yi laruge ohun ani la n gbe laruge igbona o ni han bi mi si o igbona o ni han bi mi si baba mi pelu han loni le baba mi pelu han loni le igbomina o igbomina ni han bi mi si ni oruko mi ati eyan yoku mi leri eto yi ari iwe eyan mu sowo si a ati gbogbo omo igbona lapapo aki iyafin serifatu aduni tejumola fun ojo bi iyan se lojo ana aki yin o e se opolopo odun laye igba odun kan ni lagbara olohun o baba ni ebani enikeni yo ba fe ki iyan leri eto yi lede gbona e mu sowo si a ba yin gise eyin lagbara olohun e dakun bo beyin loruko olohun e je ka gbe igbona laruge e je ka gbe ede ati asara e je ka gbe laruge igbone mo ni baje e dakun gbogbo ya ba ti nso leri eto ina ikuku mo gbo gbogbo kun ya nfe ati kun ya ba ti fe e je ka mo mi ronu aran kun ya ba fe mu keto ina ye ba fe yo kuro ninu re e je ka mo baba ti nso ina yo ye ki ba se ikuku ba se mo mo ni ba se baba ti nso ran na ngbo niyan ba se alale gbone duwo ti ha o alale gbone kowo ti ha o igbone mo ni baje e dakun e seun o dabo.